أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله اصطفى آدم ونوحا وعلى إبراهيم وعلى عمران على العالمين ẹjani gbogbo ohun tí ẹ fà láàfíà kó jọ gbogbo ohun tí ẹ fà láàfíà kó jọ má jẹ́ kó wọ́n tà tẹkùntẹkùn má jẹ́ kó wọ́n tà tẹkùntẹkùn. Zulijalali wali kirami Zulijalali wali kirami má jẹ́ fìlíra lólè ayé yìí má jẹ́ fìlíra lólè ayé yìí. Allah bàbá aláìlá ẹ wúlò púpọ̀ bàbá aláìlá ẹ wúlò púpọ̀ ẹ wúlò fọmọdé ẹ wúlò fàgbà ẹ wúlò fọmọdé ẹ wúlò fàgbà. Ìgbádùn kó dàbí ọdún kan ìgbà ọdún kó dàbí. Ó yá ẹ sọ pé gbogbo ohun tó bá lè fa kú òjijì gbogbo ohun tó bá lè mọ̀ ṣe yẹ ní àtẹ̀yí tó bá lè fa ti ìbànújẹ́ àtẹ̀yí tó bá lè fa ti ìbànújẹ́. Sínú ayé yìí bàbá láìla sínú ayé